Hello. You won't get money pass to Numbu, is he a must? You won't get money pass or Tedola, is he a must? You won't get money pass Adenuga, is it a must? I'm not the one saying it, yo. Bobo Wawa, the lower back on all, yes. Bobo Wawa, the lower back on all, yes. Gbogbo wa o le lowo bakan na be ni awon ton mo ri ko tin so fun gbogbo wa o le lowo bakan na. Money is the root of all evils. Okay. Anyway. Anyway, Ekale, good evening, eyin temi. In fact, I'm seeing my people here. I'm very, very happy. In fact, seeing my brother, my junior brother, Funshi Oladapo. I'm seeing Bamule Olasukun Mukasumu. Aji, Saida Tainke. Eku shopping. Mo kan ri gbogbo shopping yin yen bi gbogbo e se nlo. I'm seeing my people. How are you? Eku le. Eku ale, eku gbogbo, eku gbogbo e se nlo. I think we all know na my topic tonight. Eyin temi te wo online, anti tesi flow, love you, love you. In fact, mo love yin pa. Thanks very much. Time for the love, time for the advice, encouragement. In fact, if not you could eku le, eku eni. In fact, e ba mi bere si share video yen. Because o consign every one of us apogun to consign lori awon nkan ta fe so lale yi. Please continue to help me share the video. Invite your friends, invite your loved ones, kan wa wo nkan to nsele te ba ti te ibi plus yen o ma fun yin pe ke invite awon eyan pupo aye ati invite awon eyan pupo o wa nbere pete. So e bere si ba mi invite awon eyan so that I le po lori program yin. E ka le kule, good evening, thank you very much. Aunty Yanoluwa, Yanololuwa, God bless you all. I thank you for today. Thank you for being part of me. In fact, I can't thank you enough. O Olorun nikan lo le dupe lowo yin. Olorun nikan lo le fun yin ni esan. Eshegon, thank you very, very much. Shadi, I trust you. Already shared. Thank you very much. Owo ni gbogbo ese owo. Mi mo boya ranti ori yen. I don't know, maybe we remember that song. Ti Segun Adewale ko lodun yen lohun. Mo ro pe boya ogba la ma list a ma gbori yen dada. Te ba ranti ori yen. Mi go. Se mo ri yen.
mo ro pa awon to dagba ni wa ma mo rin yen owo ni go gese owo emi o le fi pa owo laye mi hello Mr. Big Gold Auntie Adepeju Fagemi Ajakaye love you thank you very much thank you very much thank you for showing in love Eshegun in fact I'm happy to see every one of you yes money is the root of all evils yeah Thank you, Mr. Nuako Sokoshoni Bare, watching from Germany. Thank you very much. Let me share the video so that your friends will just see the video. They will know what is happening. One more answer. Our Tamasu Pawo, Eba Mabre, Cinema, share video here. Eshegon, Eshegoni, Anti Global Excellence. Thanks for the love. Motiri love here. Auntie Fatima Ibagun, love you. Thank you very much. Abro mi to baski. Inu mi ndu gan for today. E ma ka dara wa duro nitori awa ta wa ni Eko, awa ta wa Nigeria because of all of us that use data in Nigeria and because of the service. You know, we have to do everything snap so that koni ni problem gankan. And you know I've told you about the topic. The topic before me tonight that we are going to treat together is looking for money in a fetish way. Looking for money in a fetish way. Awon ton ma wa owo, ma ma fi pa wa owo. A ma ma wa owo ni ona oran yan pe dandan agbodo fe lowo ni. Emi fe lowo, eyin fe lowo. And bi gbogbo eyan ta ba wo gbogbo akọ la ma lowo bakan na. Gbogbo akọ la ma lowo. Awon ti oni lowo ko ni lowo. Olorun ko je kemi ati yin ko pin emi ati yin mo awon to ma lowo tori pe kini ko da keyan ma lowo lowo sugbon ti eyan ba tun wa lowo na ko tun wa da keyan tun wa ma lo fi pa wa owo ati kemi sola eku gbadun o love you e se gan thanks for being part of the show then now I want to tell you different ways of looking for money in a fetish way. You know, there are different ways of looking for money. In a forceful way, there are different ways. We have the unlawful way. Awon ona ti o yo, awon ona ti o to lati ma wa owo, a ri lona kona lorisirisi to ja pe ti owo pinni ofin ijoba to ba mu yan, eni to ijoba ba mu pelu run kan be yen, unlawful way of finding money te se mo. Ti ijoba ba ti mu re ni be yen, inu keni yen lo sewon. Tabi keni yen kon ma te ma ri mo. Se mo orisirisi awa kan ma fi agidi wa owo yen pe dandan mo gbodo dowo lowo ni mo gbodo se ni mo gbodo mo ni se mo awa gan kan wa to je pe agidi ton fi ma wa owo to je pe in a forceful way then we have a diabolic way awon diabolic way yen lo wa common jun sin diabolic way yen common debi to je pe ko si nkan ti awon eyan in fact a ma ri ati rin kakiri a ma ri ori we will just see different spots we see them with head we said that this one is selling head this one is selling part this one is different way of finding money baba mi ada fun yin kabiyesi o prinsipio ade well done sir isigaju akujimo eni be ni e se ati yanu oluwa e se god bless you so then we have the diabolic way tawon yan ma to fin wa owo to je pe awon mi won ma orisirisi ona ton ma lo se risua orisirisi ton fin wa owo ti o tona ti o da rara we have different ways of looking for money in a forceful way in a fetish way ni awon ona to je pe ka ma fi ipa ati agidi wa owo se ri orin kan to so pe olorin kan na lo kan gba to ni ki lati ma saye yi si o ko ye mi aye toto aye toto aye male eso pele lo ye ka se aye gba jeje eso pele lo ye ga ka se aye gba jeje ewo oni iya fi omo ewo a fi wowo baba fi omo e a fi wowo a ni egbon aburo gbogbo orisirisi ona o na awon eyan ni awon eyan fi tota
of killing here and there, series of killing here and there. And I want to tell you a lot of things tonight. You know, when we talk about the killings now, you can see, you will see some, we see, in fact, we see a lot of things on social media. Amari Oko to ti pa iyawo just because o fe ni owo iyawo atoko to jon sun to jon ji anti atoke e God bless you anti mi atoke to da moto omo to san omo to anti mi to straight bi 6 o'clock eku abo sori eto le yi aye ma le be ni so eri awon eyan to je pe o ma mu iyawo o ma mu oko e o ma pa just because o fe lowo amari oko to ma mu iyawo tori po fe li owo ati ri baba to ti pa omo ati ri omo to pa baba ati iye na ta ti ri won to je pe awon eyan to ti fi iya won elomi a ni iye lo fi sewo elomi won a ni baba e lo fi sewo then we have seen boyfriend and girlfriend man friend we have seen sugar mommy sugar daddies we have different ways different means of looking for money in a first in a forceful way in a fetish way too that you have people different ways even we have masters we see that this is my master and the master will go and use the apprentice to go and make money make ritual we have a lot of different means that is going on I pray that me and you they are not going to use our body or our own blood to make money in Jesus name lagbara olohun won ni fi eje emi ati yin abi eran ara wa won ni fi lo se ogun owo ona different ways awon eyan ti fi wa owo ari baba to pa iyawo ari oko to pa iyawo ari iyawo to pa oko ari omo to pa baba ari iya to pa thank you Mr. Seunke Dolabiran yes nice topic thank you for being part of the show so ari oko to ti pa iyawo e ari baba to pa omo ari iyawo to pa oko ari omo to pa awon obi e to pa iya abi baba ton fi so pe won se ogun wo kaakiri awon mi wa ni sugar mommy wa ni sugar daddy awon mi emo ekose ton kon kose lowo olorun ma ke yan rin ise agbako ade ni oge wa lo ti fi sogun owo orisirisi nkan be ari orisirisi awon elomi wa ni landlord won inu ile ton gbe wa ni elomi landlord ile mi te ba ti ko sinu e bayi e ti daran niyan seyan ba wa nu ile mi e mo pe nibi ti awon landlord mi gbe burude te ba ti ko eru yin wonu ile yen ile mi be to je pe won ti no ri nkan mo be won gbe nkan sibe orisirisi nkan lo ma wa nbe ngba te elomi a wa nu ile yen ti gbogbo nkan to ba nse ajade apon apere ni koni rowo nigba ti landlord to ti lo tele ile yen ngba ti landlord ti tele ile at the end of the day ngba ti o ba rowo koni rowo le so so everything is like what is happening let me tell you it has happened to me there was a time we were staying in a building and that building then me and my husband whatever we do we don't have money we don't do any we don't in fact everything was like are we the only one in this world we couldn't pay our house rent but that house then when you want if you want to enter the house you just see something that they have put on by the door if you are just coming you will see what they have put on the by the door and even under the ground the man used to dig the place put something that was the day my husband started fighting him that baba every time used to put something here and they started fighting you understand until we pack from that house when we pack away from that house everything started in fact everything started work for good everything started moving in a way that even everybody were like is it these people because there are some people like that myself and there are some families there are some of our friends there are some of our relatives that in such bandage awon to ti sile wo to ti lo gbele ile to ti je ko won ti ko gba alubarika won lo bi asa musulumi ile to ti pe ko gbogbo ogo aye won lo bi asa christian awon ile kan wa to je pe ti won ba wo be gan koni ri aluyo so o wa be to je pe ran la lord yen won ti ko gbogbo awon to wa nu ile yen won ti ko ogo won sinu ibi kan ti won ko de sibi ton ti fe se ko si ona abayo ti won ba mo ona adura lati gba ara won sile and I want to tell you that my story that I was telling you if not that we went to church to go and pray we would not survive it was through prayer that we left that bondage
And I pray that some of you and some people that are still in that kind of bondage, God is going to lose you tonight. I pray that God is going to lose you tonight. Gbogbo eyin te wa ninu isoro yen te wa ninu isoro ile gbigbe ton ti ko gbogbo go yin sibe lagbara Olorun Olorun ma yo yin kuro nbe awon mi ma gba shop. Some will just put, you know, some will establish, they will just get a shop, and when they bring in their wares there or their business there, at the end of the day everything will just vanish as if they don't know what to do, or as if they don't know how to do the business. And there are some buildings like that. What have I done? And your business will not move the way you want it. So I pray that God is going to, in fact, tonight, as I'm talking to you, some of you that are in that kind of bondage, God is going to lose you tonight. God is going to lose you tonight. Then another thing, we have different ways of making money in a fetish way, in a bad way, in a forceful way, in an unlawful way. You can see some of our people, you know, they will just tell you, come and travel abroad. When you travel abroad, they will turn you to prostitutes. There are some ladies there, they are there. They will turn them to prostitutes. And they will think when they get to abroad, they are going to make money. This is what they are going to do. And at the end of, you know, they will make any money. They will turn them to prostitutes. There are some people that are doing this kind of thing. Àwọn kan wà tó yẹ kó tó máa kó àwọn ọmọ báyìí nígbà tó bá kó wọn lọ sábrọọdù iṣẹ aṣẹwó náà lọ fi wọn ṣe nígbà tó bá fi wọn ṣe aṣẹwó tán wọn wá àwọn náà máa gba owó. That's not the kind of money that somebody should just be saying, I'm proud, I'm rich, I'm this, because you have made another people's children to make money in a bad way. You turn them to prostitutes. On getting to abroad, some of them will just tell you, when you get to abroad, you are going to get a house. Yeah, I will get you a house. I will do this for you. And you'll be working in a firm. At the end of the day, they will find themselves in another thing. So that is another problem for some people. And there are some people, even abroad, they will use men. They will tell you, come abroad, come and work. At the end of the day, when they get to abroad, another thing will happen. They have been now in abroad. They sell woman parts. When I travel, I saw a pamphlet. I came with that pamphlet. I want to tell you that in abroad they sell parts. They put the price there. Well, how much are going to buy hats? They buy hats. The contacts are there. They buy liver, they buy kidney, every part of the body. Is not they sell them in abroad now with huge amount of money, and they will lure our people. They will tell them, come and travel abroad. When you travel abroad, you will find yourself that another thing is happening. Some of these people will not even see them. When they get to abroad, they will go and start another thing. Àwọn ọ̀nà míì tó yẹ pé nígbà táwọn èèyàn wá bá ti dé ìlú òyìnbó wọn máa ní kẹka lọ sí ìlú òyìnbó ẹ wá lọ máa ṣiṣẹ́ lábúròdù ẹ wá lọ ṣe nígbà tẹ bá dé ọ̀hún tán wọn máa ń ta pààtì wọn á ta pààtì wọn ń ta pààtì àwọn èèyàn èmi rí ìwé yẹn gangan wọn ò sọ fún mi jọ bá ń gbé box tó wà bẹ́ẹ̀ yẹn èmi rí ìwé yẹn gangan wọn kò ṣe pé bóyá ọ̀hún kan sọ fún mi pé báyìí ni ó ṣe rí wọn lìsì ẹ wà nbẹ ó ní iye tó máa ń ta heart. Address wa nbe eni ba fe to ma so pe heart ni gba nkan kini e ni bi to ma so wa ni te ba fe ra heart o wa nbe te ba fe ra kidney o wa nbe te ba fe ra gbogbo ko si part ara e ti o si lease e nbe. When I saw it, I was sober. I was like, so won tun ta awon part ara, how is it possible lati own yi? Look at it. Look at it. Kelemo. I'm not joking. Check it. This is it. I just don't want, because me ni fe ka won eyan kon lo ma bere si ni ma se awon ise buruku yen tori e ni mo se toju oruko won. I don't want people to see their names. Look at it. See the price. Owo na ko si bi bayi. Look at it. See the amount. If you want to sell logs, how much is this long? Elo lo kan sibe. Ewo ye dollar ti won kan sibe.
wo ohun re nbi bayi e wo oni oni te ba ati lele iye ton ta ati re iye dollar ton ta re iye te yo nta kidney re se ti ri owo bo se nta ni o wa kaakiri if you want ton ba fe ta ke le mo pe nkan sele la abroad I saw in fact mo gba mo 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 gba compound flat money eh so o wa so there are some people when they travel like that we just say okay my brother or my sister is travel abroad at the end of the day won ti lo won ti lo won ti lo won ti lo pun eni e won ti lo ta and when there are some of us from abroad from Nigeria that do that kind of business which is very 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 bad we want to make money because we want to make money some people will go to Berard Grand eh they will go to Berard Grand won lo ma lo ta oku oloku immediately te ba ti si oku yin to ba te ti gbe oku sile te se pe kini won lo wu oku oloku bo se nta ori no nta ese te ba won online si nkan ta nri to poju ni pe eni to nta ori eni to nta ese eni to e wo yi ti mo fi won yin yen nigba to je pe nigba ti won ba fe ta to ba fe ta long won ni from 150 to 170,000 US dollar ni o ko se naira o liver from 98,000 to 130,000 US dollar ni o te ba fe ta heart from 130,000 to 160,000 te ba fe ta kidney is 62,000 US dollar ni gbogbo nkan ti mo so yi o won advertise si eni o wa kakiri la abroad awon to nta mi ife kawon eyan ri ni reason ti mo fi try pe ke ti mo fi cover abe yen fun yin niyan so it happens se eni ton ti lo si oku e ton lo gboku oloku ti won ge ori e ti won ge ese elomi ade ni ki ore hun o ma ni ko tele hun lo sibi kan ade lo ge ori e e wa omo kekeke awon omo ton lo si school sin awon omo ti o ba ni te lorun e wo bi won se waste aye awon omo obirin kaakiri lori pe a fe ni owo yi lori pe agidi pe a fe ni owo and there's different experience iru awa ta ma lo si party time ta ba lo si party yen awon party ta n lo o ni o ye ka ma wo ara wa dada lati ma lo sode tori e elomi a kan lo sode olorun ma ye ka si je experience kan mi mo boyo re mi yen wa online alase ni o se onje onje lo nse I just want you to show me some love because e ti ma wa carry the way when I'm talking you don't show me love e ti wa carry the way nigba ti ore mi yen to ti mo so fin pon so onje yen so ngba to de le awon olonje yen to awon to fe se party do you know pe oni won lo bu omi kan fun ohun oni bi ti won ti lo gbe omi oni ikoko oni ikoko dudu ni won gbe wa oni eni to gbe ikoko yen wa ba ohun oni eni to gbe ikoko yen wa oni omo kekere ni olomo yen o woso oni gba ti won gbe ikoko yen de oni won wa so fun ohun yi pe omi yi o pe ko ohun da mo omi onje to won ma se o lo ni ah ohun o se lohun dake pa sibe o ni ti won ba de ri oju eni to n se party o ni won o le ronu e ti ba so fun pe arabirin so fun mi pe lati igba yen ohun o le ni party lo se n se lohun ma mu ohun ati din eran dani ohun ati bugari dani tori iru eni ti o ba gbe ti e sita gbangba nko ngba to pe awon eyan jo to ni kan wa se inawo to wa ti mu onje to ti bu o ti bu nkan sinu onje fun awon eyan se mo pe gbo to wa si party yen se won odaran to ba ti e je pe kawon eyan se owo na ni to ba je ngba ton ba wa si party ton to ba je pe kawon eyan se owo na o le se seru nkan be yen ibe ni to ba de na owo to ba di osu to nbo a tun ri mi but ti o ba se pe se le fe lo ice ki won eyan woru nkan be yen story ti mo mo ni ko ye pe won so ko se pe story aroso ko de se pe boya mo mo eni to story yen kan daada ni alase ni she's my friend nigba teni yen so story eyen woru nkan be yen tori e tin ba de party mi mama wo ni gbu elomi ati gangan mama ba mi leru because oro ti mo nso yi lati ye ati mo ti gboro yen eru ma nba mi ni tin ba mu e dele de ba de party e gan mo mama wo ni because alase lo pe na ko se pe boyo so nje nu ile alase lo pe o ni nkan to n fe niyan ko se fun won and look at that ni party na ni tabari say we have different shrines everywhere gbogbo eyan elomi alohun alaji ani shrine elomi alohun christian ani shrine
gbogbo everybody àìmọ ìyàwó tó ń ṣe ẹgbẹ́ everybody àwọn èèyàn everybody ló fẹ́ belong lórí owó and let me tell you kò sí nǹkan kan lórí kinní it's just teasing they are just teasing you they just want to lure you into that society it won't bring you anything they will tell you come and join us when you join our shrine when you join our club when you join our this at the end of the day it will give you in fact it will give you everlasting sadness because there are some people that they have joined into this group at the end of the day when you join them you won't have rest of mind they may ask you to go and bring your favorite person bring your mom bring your son bring your daughter we do watch TV it happens real that's what they teach us what we always see on our TVs what we always see is what is happening real some of let me tell you 80% of what you watch on television are real they might just make the 20% they might just make it maybe to just have something to make it real you understand let me just tell you that group somebody that will tell you if you join my group you will make money you will do this is a lie my sister don't do that continue praying when you pray let me tell you when you pray everything will be all right when you pray everything will be all right it is not that when you just tell me that you want to make money you want to do this thing my one of my friends said I should follow him to this place one of my friends no it can't work like that it doesn't work like that it is only through prayer that everything will move well there are some churches now when you go to church you just tell me I want to go to church if you just tell me I want to go to church and I'm going to church that is my when you go to that church your in fact your destiny has been buried there because we always see many online you will see that you will just see them they will just tell you that before this church started they are very 20 people they are very 3 people they are very ram they are very cow they are very all this thing because of money why are we doing this to ourselves nígbà tá a máa sọ pé a fẹ́ lọ sílé ọlọ́run a fẹ́ lọ pé àgbàdúrà a fẹ́ lọ pé jésù a fẹ́ ní kí jésù dá wa lóhùn pásítọ̀ tá a bá sọ pé òkè òní pásítọ̀ a ti wá mú gbogbo orí èèyàn bíi 50 a ti tò sí orí pẹ́pẹ́ a kó orí èèyàn mẹ́ta àwọn ẹlòmíà rí ẹran àwọn ẹlòmíà rí àgùntàn àwọn oríṣiríṣi nǹkan náà máa rí mọ́ ilẹ̀ lẹ̀ tá à ń wò online torí pé àwọn èèyàn fẹ́ wá ṣe prayer ẹ jẹ́ ká bẹ̀rù ọlọ́run láti lè máa wá owó ní ọ̀nà àìnídìí ní ọ̀nà àìtọ́ láti máa fi pa owó ẹlòmíì wọ́n máa lo àfọ̀ṣẹ báwọn ọmọ ọ̀jọ́ sọ̀rọ̀ lórí pé káwọn ọmọ ọ̀jọ́ kan lè dá owó tẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri nísìnyìí àwọn tọ́lọ́ ń wá pè wọn ò wá pọ̀ ẹ má jẹ́ ìtàn yìí ní àwọn churches tá à ń rí sìn ẹni tí ọlọ́run pè kò pọ̀ rárá o àwọn tí inú wọn pè àwọn tí ebi pè àwọn tí olè ojú kòkòrò pè àwọn ló pọ̀ ju o torí ẹ̀yin èèyàn mi ẹ watch ẹ dáadáa tẹ bá fẹ́ tẹ́rí wọ inú ìjọ ẹ watch ẹ dáadáa tẹ bá fẹ́ tẹ́rí wọ inú ìjọ tẹ bẹ́ẹ̀ náà náà dẹ̀ ni nínú mọ́ṣáláṣí àwọn àáfàá wa tá à ń pè ní àáfàá yìí nǹkan tí àwọn àáfàá yẹn tí wọ́n ń dánwò nínú ayé àwọn ọmọ tó tẹ̀lé wọn lẹ́yìn kò dáa rárá àáfàá mi á dẹ̀ mú gbogbo á gba gbogbo irọ́ àwọn ẹ̀tàn á fi tan ọmọ àwọn ẹni tó ní kóun fàdúrà tó ti pe ìmáàmù ẹ tó ti pe àáfàá ẹ ẹ jọ ẹ̀pù mi ẹ gbàdúrà fún mi báwo lẹ ṣe máa ṣe àáfàá máa sọ fún ẹ pé tó o bá pẹ́ran ìṣòro yẹn ò lè tán ṣé wọn tó rówó jẹun làáfàá máa ní kó wá pẹ́ran kò dẹ̀ sí àáfàá tó fẹ́ ka wọn ò fẹ́ han ikewu ní kínní àìmọye rọ́tọ́ ti pa fèmí àti yín lórí ikewu torí pé kínní wọ́n ti mọ̀ pé àmọ̀túmọ̀ nǹkan tó wà ń bẹ̀ ṣé ẹ̀yin gbọ́ arábíkì ṣé ẹ mọ ìtumọ̀ nǹkan tó ń sọ ńgbà tí wọ́n bá ń túmọ̀ arábíkì fún yín tí wọ́n sọ fún yín pé àáfàá ni wọ́n ní ká ẹgbẹ́ ọbẹ̀ yín síbẹ̀ nǹkan tí arọ́ wà sí bá sọ fún yín lẹ máa gbọ́ ó yẹ mí àti ẹ ò gbédè yẹn
awon ede yen won ti fi off ti fi ton wa oh ah laruba ro ki se de mi ati e laruba yen wa e ko se de mi ati e o gbo ede arabic yen awon kan ni won so to ba de ti gbo ede arabic it's like po po ba ti gbo ibo e mo pe bi emi bi mo so abi mi se gbo ibo yi awon ibo mi e mo ko se da ko se dada se ri awon oyinbo yen to ba ti gbo awon kan wa ti je pe awon iru awon iya awon arugbo kan wa ti je pe won gbo rara won gba arugbo won gbo ibo yen rara nko to ba so fun won ni to boyan mo mode lati lo ibo hello ma hello grandma how are you okay kilo nwi kilo so ah grandma omo ti nko to mo so to grandma are you okay lo kan so fun won ah grandma oni se ti jeun oni kilo se yin ko ye ko so pe kan ni kilo se yin grandma ko ni so pe kilo se won grandma won ni se ti jeun agaga ka te wa ri awon omo to gboyinbo gan to je pe ewo biro omo to ti mo lo omo mi to wa ni Canada omo kekeke yen ti omo e ba so oyinbo mi ba ma ni egba mi o kina wi kini nkan ton wi tori ko ni ye mi oyinbo yen ti ma lo dada ewo ru awon oyinbo be yen so kiru awon eyan be kan wa igba temi ti mo ti jade kan wa so ru oyinbo yen leti iya temi se mo ko mo mi na ma ma se eh abi ko lo so disi yo ko mo ma ni eh kino wi eh baba mama ma paro fun won awa na wa lo fun won be loro ike arabic se ri laarin mi ati e ngba temi o gba arabic eyin o gba arabic nko ta fa ba so fun ile ma se amoye awon ton ti mu afa amosalashi awon imam yen ti won ti ton ti won ti yi ori ike wu pada fun yin sugbon tori pe mi ati yin go akuku mo kan e ti gbo won ti ton yin won ti fi etan fun yin ni awon prophecy ro awon asotele ro elomi bayi to je pe ni bi asotele ni bi pe awon afa yen ti won tin wa owo ro ta won pastor yen pe tin wa owo ro e ri pastor to gba iyawo ni yawo o gba iyawo o gba ile lowo e o gba moto lowo e o tun yo mo en were se story yen gbogbo akola joka se bi pastor ni o gba ile lowo e o gba ile o tun kole fun lakure o tun gba omo lowo e o ya omo e ni were o tun daarin ohun atoko eru o tun fe o tun basun ewo ru awon etan yen ki ba pastor o de tun ko ibasun fun yan ni bi pe an fi pa wa owo ni eyan olorun a fi pa wa owo o de da inu ile onileru ikan na wa to je pe o lo kaakiri online o go viral gan papa lori whatsapp afa to gba iyawo aburu e o gba iyawo aburu e lori awon afipa wowo toro ti mo pe iyawo yen bo se wa labroad yen o ti rowo dada nkan ti wa okay o de lo o lo de sile won ni o won gba gege bi alejo ni o o de da ile yen ru o de fe omobirin yen o gba maburu e lowo awon to ye ka sato gege bi eyan olorun ta ma so pe pastor mi re o imam mi re o elomi o se farale nitori pe kini ko si ooto oro mo awon to sise oluwa yen won opo mo bi ti tele awon mi mosalashi mi won ti di babalawo afa yen ti di babalawo church mi won ti di babalawo ko ti e wa si o toro mo papa awon elomi to e pon so pe won wo shop elomi gan ise to nse yen gan bibeli to n gbe o kan fi bibeli yen boju ni ti elomi to ba ka awon ohun awo to pere ni pastor ti elomi ba emi ri eni to je pe to ba soro bi alawo pastor e je ki gbogbo wa beru olohun nitori pe ifipa owo wa ti poju e je wa je ka wa soro awon baba alawo na awon baba alawo lo sua won se in fact won se ka baba alawo lo sua to je pe won ti e wa ti wa so kini e won ti so di she on court awon ise orisirisi won ti so di jibiti iro jibiti iro nla gidi won ma so fun wa ni won ti so she di she on court awon baba lawo na ma lu awon eyan jibiti won na ti so di on court tori pe a fe fi pa wa owo sugbon gba to ba ti je pe emi ati yan ni te lorun ko to lorun se fun wa awa na fe belong a fe wo aso a fe ra moto ta ba ti ri moto online
tell obi ba post si moto bayi to ti post si moto gbem pe oluwa ti se o olohun se ya nunu aye mi igba pa wo kan e wa bilere moto yen lola elomi o ni moto to nfi won fun ni online elomi o ni aso to fi won ni online elomi o ni ile eyi to fi won fun ni online telomi fe ku telomi fe tori pe ohun fe ku tori owo elomi o ni itelorun mo. In fact nibi ti awa obirin mi awon eyan bi te obirin egbe mi mi ti o gbe ni itelorun de obirin egbe mi mi o ku oko e odumo ndimo nitori pe ngba ya ma wo pe kini ki lo nse fun mi ki lo nse fun mi to ba ti ri awon eyan to ti lo je pe pepper soup eni to n gbe lo je pepper soup yen to n gbe lo je orisirisi yen to n ton e to ra to je pe ko to pe bayi o ti send card to 15 ni o ti send card 15 si e tori oko e ti o ri owo e iru e tori o send ah o ma send card o ma send card si mi kaka ni agaga wo obirin to je pe obirin mi o ti fi phone gba anfani aye e lo phone no fi gba anfani aye obirin mi lo obirin mi ti o ba ti ni phone lo bayi mi o ma ni phone o emi o ma ni phone o emi ni phone to ba pe mi si mi o re to ma pe mi to ba gaja wa ri eyan kan to wa lo gbe techno awon techno to je pe awon phone ko wa se to ba ra won ni 23000 ni chinese ni china village abi bo na pe be ni computer village ba ra won 23000 camera e bayi o ma le ju ti iphone 7 lo ton ba ti mu de bayi a gba ibi to de ti ra phone ya ton e je ba mi ko 78000 sibe wo phone ti mo se ra fun e awon na wo pe 78000 on ta ah mọ̀rí tí mo ṣe rí ẹ̀ ó ń tọ́jú mi gan-an lójoojúmọ́ pàṣẹ-pàṣẹ ó tún fi káàdì sí ó fi kírẹ́dìtì sí olóṣì oníranù ọkọ̀ ẹ ti di igbá àkọọ́lẹ̀ torí fóònù tó fi ń gbògo mọ́ ẹ lọ́wọ́ ó ti gba fóònù ẹni yẹn dẹ̀ ń tàn ẹni torí ó ti lọ ilé babaláwo wọ́n ti sọ fún pé kó lọ mú èèyàn wá tó máa fi ṣoògùn owó bí obìnrin mi ṣe ń kó wàhálà nìyẹn bóbìnrin mi ṣe ń kó wàhálà nìyẹn obìnrin mi níbi ẹgbẹ́ kẹgbẹ́ ká ṣe ẹgbẹ́ má wọrí o kí ni inú ẹgbẹ́ mi yìí má wọrí àwa máa ń ṣe dáadáa ni àwa máa ń mèkè ẹni ṣèbórípa ti wà ókè ṣèbórípa mi náà ṣe rí nígbà tó lọ jọyìn ẹgbẹ́ kí lọ kó ṣe lórí pé o fẹ́ lówó lọ́wọ́ ìfipáwówó ẹṣẹ́ ìránṣọ sáwọn ẹgbẹ́ mi ń wọ̀ wà á ti gbàgbé pé àwọn tó ń fara wé yẹn wọ́n níṣẹ́ gidi lọ́wọ́ torí ìgbà tí n bá wo ayé ẹlòmíì ẹ ìwọ tó ń fara wé èèyàn wàá wá wo rẹ àwọn tó fẹ́ súnmọ́ yẹn ẹni yẹn níṣẹ́ gidi lọ́wọ́ jù ẹ lọ ó wá fẹ́ máa ṣèkọjá àyè ìwọ náà fẹ́ ṣe ti àrá ìfọ́ tipátipá at the end of the day ìwọ náà máa fi báàgì rán ẹ kiri ni ó máa gbé báàgì tẹ̀lé wọn lẹ́yìn ni torí ò kì í ṣe lẹ́vù wọn ò lè fàṣírí owó wọn wọ̀n ẹ́ mi ì mọ bí a ṣe ń jókòó ara wa jẹ́ ní àfipá wúwo ní fipá belong kán lè mọ̀ pé mi àti lágbájá la jọ ń ṣọ̀rẹ́ kán lè mọ̀ pé mi àti lágbájá la jọ wà ṣọ́ran yàn ni kó lọ sóde tá ọ̀pì ẹ sí ṣọ́ran yàn ni kí wọn náà wà ní patí yẹn ṣé ọ̀ràn yàn ni kán sọ pé wọn náà ò belong síbẹ̀ ọ̀ràn yàn ni kán sọ pé wọn náà àti àwọn gúrùpù kan lẹ jọ wà. àánú ẹ ṣe mí o ò mọ̀ pé gbogbo àwọn nǹkan tó ń dán tán sọ yẹn nǹkan tó ń dán òun kọ́ ni wúrà èmi ní sítórí èèyàn kan lọ́wọ́lọ́wọ́ tí mo ní sítórí ẹni yẹn lọ́wọ́ kò ṣe pé bóyá sọ sórí ẹni yẹn fún mi sórí ẹni tí mo mọ̀ ni àwọn tẹ́yìn èèyàn gbọ́ngbọ́n mọ̀ tẹ́yìn gbọ́ ariwo wọn ẹ máa gbáriwo wọn káàkiri nínú àwọn tẹ́yìn gbáriwo wọn káàkiri yẹn ààrẹ ẹni tó lò yẹ ẹnu wọn a rí ẹni tó lò yẹ ẹ èmi rí ẹni tí ò gbọdọ̀ sùn nígbà tèmi àti yín bá ń sùn lọ́sàn-án táwa ń sùn lóru tí gbogbo èèyàn sùn tá à ń han oorun mo rí ẹni tí ò gbọdọ̀ sùn wọn kò pọ̀n tí ìbíire kó sùn lóru ó dẹ̀ ní owó yẹn débi táwọn èèyàn ní owó dé ṣùgbọ́n àwọn èèyàn wọ́n máa tẹ̀lé lé tán bá ti rí àwọn náà rè ẹ pẹ̀lẹ́ wọ́n lẹ́ni tí ò mọ bí ẹgbẹ́ ẹ̀ tó ti là á sáré kú ìwọ náà fẹ́ belong orí big man orí big guy orí pé ó ń lo mọ́tò ńlá orí pé wọ́n ń pè é
to wa pe lere kan bi ona ma wa nbe to ba se le awon na nki awon na npe o ti wa ru re pin o mo pe o ti dan ko gbadura o mo pe nkan to ba ma dara o fe adura o mo pe to ba kunle to ba bi olohun olohun ma sina anukun e ko di dodo ko lo ba won sogun owo ko di gba to ba so yawo e di aro ko di gba to ba so omo e omo bibi inu e ko di gba to ba so omo yen ko fo omo yen loju ko di gba ti wo funra re to ba so ko e di were eyin obirin egbe mi ko di gba to ba wa mu iya to da ije leyin lori to gbe yin fun osu mesan ko di gba te ba so di were were ke to ni owo lowo ko di gba to ba mu baba e to se oloko e wa saye to je jigi aye ko di gba to ba so di were ko di gba to ba lo padanu ko to di pe oni owo lowo gbogbo awon emi buruku awon emi to ma je ke yan ma wo owo ni ona aito gbogbo awon emi yen je ka awon emi yen ko ku oni okan wa te ba wa ri awon youth wa gangan won kun le bamu won o fe sise mo ninu ko se yawu yawu won ni yawu plus won ni yawu minus won ni yawu divide abi ba won se npe orisirisi yawu lo wa won se money transfer won se money doubler lori kini upon waiting bi ase nikan eyin temi nibo la fe bi ibo la ngbe ile aye yi lo nibo ni ile aye yi le wa lo nibo gan la wa gan le aye lo nibo la le aye lo ki la le eyi ti oni to wa ki la nje eyi ti oni tan ola olohun nikan le mi ati yin le je ti oni tan ola olohun nikan o le kan le yan je laye eyi ti oni tan be yan ba so fe epo ti tan olohun a so fe epo ku to ba je nipa awe ati adura to ba n wo nkan to sele ni online to n lo we pe ore o tin travel mi ti travel to bere si sare kakiri olohun oni je ko sare moto ko kolu keke o to ba gba adura ewo aile gba awe ati adura o lo se most of us tell me o fi mo bi ti ora ye ma gbe gba o le do de pastor ko gba adura fun e ngba to ba do de pastor ko gba adura fun e pastor o le se fun enikan iwo na se fun rara e pastor yen na ni de adura fun rara e o ni de adura fun e bi e imam ti won lo saba yen teyin bi 50 te ku oro yin lo ba baba kan te ni imam kan lo ma ba yin se se imam o ni saye ti e ni ngba teyin 50 teni ki imam gbadura fun yin e fe pa imam ni o wa gbe eyin nikan e wa ko eran bi iwo gbe eran lo ba baba lawo eleyi mu japa wa eleyi mu ogede wa eleyi mu japa wa gbogbo orisirisi nkan eni ma gbe gbegbin eni ma gbe toki gbe toki e lo gbe baba lawo baba lawo e wa ni ki baba lawo ma jeun yo Iwo lo le gbadura. Olohun to da e lo da babalawo. Olohun to da e lo da pastor yen. Olohun to da e lo da woli. Olohun to da e gangan, o lo da fa. Ti moshalashi yin. Why ti won fun ara e to je pe o ti fi ole. O le gbadura. O le gbawe. O wa lo fe rona lo, ba lo fe rona lo. Won se wa be gbe de o di gba to ba mu ye wa o di gba to yan to ba ge oyan egbe kan o di gba to ba da foju o di gba to ba daro elomi ewo emi ti ri eni to je pe to fi po le olohun ko wo bata gidi sese awon to ba mo bi ti mo se kekere wa mo nkan ti mo so to fi wo ile olohun ko wo bata gidi sese tori ajo na ni kilode kila wa lori owo nibi telomi gbe ni owo de ko le wo aso gidi sara elomi ni owo ko le jeun gidi si ara nitori awon ewo ti won ti ka fun o wa ki wa ni itumo owo to wa lo se ogun owo to lo se o ma tan yin etan lo nse be etan lo nje be tori emi ati yin lale emi ni fe ka soro ju e ma ye ka fi etan wa owo mo e ma ye ka fi etan wa nkan ti o sonu lowo wa mo se ri o fun ara yin gangan te ba le gbadura ko si ti adura se ti afa amoshalashi yin o ma se ti e fun yin ni woli church yin a se won ba ti e ni baba lawo yen o ma se won ba fun e ni o to ba ti se ajo fun e to ba so fun e pe
ogo e ko ma yo baba la pa ba se pogo ma yo ogo e yan jade won ni kogo e ma jade o o ba de di lola ko toro je ko si to kan baba lawo kan nigba ti elomi ti baba lawo mi to ba mu ogo to ba bere ise bayi lori elomi to ba kokko bu to mu petrol to bu sinu aye ni yen petrol e mo pe ti petrol ba jo wi o ma wale ni wi to ba yo ma dake bi elomi awon eton ton gbe lelomi lowo niyan nigba ti eton yen ba wa de inu a ma wa dun a ro pe mi ni ah emi no pe ah emi ni mo wa be ki lo nse won ko se lomi mo ko se kini kan nigba ti kini yen ba ma e ma sakiyesi ti kini yen ba ma wale wi bayi a kon wale ni wi a wa da bi eni to je pe ah ki lo wa de ki lo le to yi ki lo wa ri bayi pa o lo se wa se pe kini kan Olorun nikan ni oki tan si e ba ri eni ton se business ton wa so pe business o se yen ton kan ni business yen olomo o in fact ko se kini kan mo to ba je business yen na leni yen se e ma je ton yi to ba je ogo Olorun ni ebi oni pa awon ti e ma wole a jeun o ma yato sira won ebi oki po mo Olorun tori pe Olorun lo so fe pe o ma lowo Olorun lo fun eni ipo to wa Olorun lo gbe e sibe Olorun o ki se Olorun igba ko le so e di ko le fwe ma lowo lowo ko wa so e da kuse that is not my God Olorun ta nsin ko yen Olorun ta nsin gangan to ba lo ma lowo lowo o ma ni owo yen ani dale ni wa ni owo wa kole wa ni owo wa ra moto wa ni owo wa komo lo si lewe wa ni owo wa fi se nkan rere ti won se laye That is the glory of God. Ko digba ta ba se abracadabra. Ko digba ta ba mu owo ohun ti o se ti wa ka ba mu. Ko digba ta ba tan omo olomo ka mu la abroad ka lo yo ifun e ka wa kowo de ka la lowo lowo. That one is not money. Ko digba ta ba mu yawo wa ta ti so ka je ko sun ka yi lorun pa ko digba yen. Ko de digba ta wa na ba wa mu oko wa ka wa soko wa di pe yes won ti ni mo wa ko kuku si nkan ti olori buruko kuku si nkan to ku da tele tele ko kuku ri nkan kan mu wa won de ti ni ki mu wa oni ma ku fi sogun wo gogun yen ani ko wo eko ti ti ko kori e ti ko wa lo ba tan wa gbe ni eleni wa de pakada re da ai mo yo obirin to ti pakada ro ko eda ti oko yen o le je nkan kan mo nitori pe wo fe lowo tori po fe belong toro fe control oko e o ti so do ni radarada o ti so ko e do ponu iwo gangan lo control le elomi a je kisa e je ka ma ranti pe ola kan bo ola o nbo o ola emi ati yin ko ni buru o ola emi ati yin ko ni buru o se ri gba ta ba ro nkan ta nje leni e je ka ma ranti pe ola kan bo se ri gbogbo nkan ti a ba se a ma jeri e ni aye yi ni ko si orun kankan mi ni emi o ba odorun bo sugbon ni aye ta wa yi ni gbogbo ati ma jere se owo wa tori na eyin emi ati yin ati eyin eyin eyan mi e je ka kuro ninu awon eka e je ka kuro ninu awon iwa buruku lagbara olorun emi ati yin o e je emi ati yin won ni firu bo ninu odun ta wa yi lodun to bo won ni firu bo o ni aye gbogbo aye ta ma lo a ni ise serin a ni ise ese gbe o ode ta ma lo eyi ta o ni ba won pada emi ati yin o ni ba won ribe tomo toko o a de ni ribe taya taya lagbara olorun emi ati yin a o ni doku o awo wa ni ba won di eni ti won so mole bi eran emi ati yin bi mo se nwo yin a ni didakuda o eya ara wa ni mo so eya ara wa ati omi ara wa eya ara wa gbogbo obi kibi ni ago ara wa won ni fi ba wa wa owo di o e je ka na te jeje awa ta wa na n wa owo awon obirin kekeke awon mo kekeke yen ba won soro ki gbogbo awon obirin ka bere si ba won mo wa soro e ma fi pa wowo e farabale boyfriend ye won ti o ti ni lowo yen si ma ni lowo o to ba lo te lawon ni iphone no fi ati wig ton gbe sori yen ko di dodo ka e se wig baby se wa mi o sa se run mo gerun mi ni o ni geri lo wa lori mi ko de ni ma fine se be mi re lai se run ebo geri lo wa lori mi ko ni ki ma da
ko de si nkan to je ki ma ko ma se run mo ko ju pe ngba te ba ni pe ki se wig te ma ni se wig 65,000 eyo ko to mi lo ti ma ma tu se mi on le ni 35,000 eyo ko to mi lo iru aye wo niyan mo lo gerun mi ni tori mi le wa ku tin gba tin ba ti fi gbogbo ogo awon mo mi tin ba ti fi ran wig sori mo gerun mi ni tori mi le wa ko ra mi si gbese lori pa bi mo se wa yi te ba pe mi sode bi ba gbori mi debe e ma je nwole gbogbo nkan oni igba ti akoko ko se pe ka lo koja iyara wa you don't do in fact o gbodo se koja nkan te mi agbare o gbe tori na ti o ba tin se bo ba ti to ba tin awon awon se elomi bo ba laarin oja to ba daarin oja bayi pani loja yen pani side bi to wa yen ni ah oja yen awon nikan lo nta awon nikan lo se awon elomi ati wa nibi to ti ko gbo aye to ti ko gbogbo nkan mu aya gbogbo ogo awon to wa ni gbogbo aye ka bi to tin taja awon nikan lo ma ta gbogbo awon yan wa dake ma le ah e a te ma pewe omo eta lo kankan nta kikini kan ta lo si elemo eta iwo to ma jiya lojo waju gbogbo awon kan to awon to ye ka awon egbe eta o jo ta o wa ro ko won nikan lo mo ja ta o mo pe tori owo ti ni baba ngbejo oni ya ngbejo o ti lori sisi to gbe o ti mu gbogbo aje gbogbo awon to wa layi ka o ti ko pele iya laje worldwide pele awon to mo ja ta iwo nikan gbogbo awon to wa lagbegbe bi to tin taja won o le taja mo baba laje lo ntaja nbe yen baba laje lo control ti baba laje ba ntaja elomi o le soro awon ma gboja ta lowo e ma ni e ba moja nbe wa ma gboja ta lowo awon eyan ka awon e na le rowo mu lole pele ibi to se si asiri e ma to tu ki la wa kiri ni o ni lori owo ki la wa kiri ki la n baka lori pe ka le rowo elomi ti wo ti mu ogo e ogo awon mo e atogo o ti ko gbogbo e o ti ko gbogbo ogo o ti mu gbogbo e ngba ba se ogun fun oni so tun mo e fun awa ma na omo un se radarada awon mo ni se radarada o ti o mo tori baba lawo to nse ogun fun e a so fun e a kan ni moruko awon mo e wa ni o ni mo ogo awon mo e lo tun lo fun e o ni mo ko gbo awon mo e lo nlo fun e orun abade won ni so toro fun e tori emi ati e je ka kuro ninu awon iwa ibaje olohun nikan lo le ba wa se e sumo olohun gidigidi kan e gbawe ati adura ko si nkan tolohun o le se ohun to da yen o teyin ro pe o da ni ona mi teyin wo pe o ti baje olohun le tun se olohun le taye mi ati e se olohun le so edo loro olohun le se ko si eni tolohun o da oni bibeli olohun gan o wa nibe ni ohun ti ohun olohun da oni daradara ni tori na emi ati a ma jo lowo emi ati a ma jo lola emi ati a ma jo niyi emi ati a ma jo leye e je ka jo bere ka ma gbadura ninu gbogbo adura ta ba ngba ko si nkan ti tolohun o le se e sumo pastor yin eni ko fun yin awon psalms e le ma lo ko fun yin awon bible passage e le ma ka awon pastors ye mo but e le pa pastor nigba ti pastor fe deyin bi 200 to fe teni ki pastor ko ma gbadura fe bi 200 papo lapapo se ko fi yawo atawon mo ti e sile se ko fori ti e abe mo ko pastor logun ju e fe ka je pa won won ti gbadura ti won yo ko tori ti e da lohun eyin bi 400 ninu congregation kan e fe faye yin paye pastor kan je ko easy be iwo na sumo pastor e pastor e je fun mi na won bible passage ti mo le ma lo nigba ti ma fe sun nigba ti ba se iwo go fi ipanu elobi o le febi panu nu yin febi panu ko gbadura ko sumo lorun la ewo e ba se nkan ti mo so fun yin to ba le gbadura ojo meje ko si nkan tolorun o le se ko kan muslim ko kan christian o fi ebi para e gbadura ojo meje ko wa be si ni ma wa je ko je dry fasting to ba fe break ma gba ma je awon nkan ti o lata e ti e se fun ojo meje e se fun ojo meje na e se fun ara yin e so fọlọrun pe ọlọrun ṣanu fun mi nkan bayi ni mo fẹ ki wo ọlọrun ṣe fun mi nkan bayi ni mo fẹ ki wo ọlọrun ṣe ọlọrun ma ṣe o ma demi ati yin lohun ko si nkan tọlọrun o le ṣe e ṣe dry fasting lori ọmọ yin yen o ma ṣe yanu lori ọkọ yin o ma ṣe yanu lori iṣẹ yin o ma ṣe yanu loruko jesu mo tun gbadura lẹẹkan si emi ati yin won o ni fi ẹjẹ mi ati yin rubọ awọn ọmọ wa o ni ṣirin ọkọ wa o ni ṣirin lagbara ọlọrun
ojo oni ti wa aye wa ma ni tumo ile wa ma ni tumo jesu oluwa wa amen mo dupe girigan loru o gbogbo eyin te duro ti mi leni ah daddy seun kainde olabiran ati christiana odulate adeniyi folasade iyabode ati yaba kerele celestina ayomide ati folajomi omo bola adeyemi ati iyabo akerele luwoye oye diran abidemi daddy seun ati mi show emi mo ni canada america ati tayo idaya ti rawo aji ayomide fi mi han my vice fashuri elizabeth daddy kind olabiran na first lady mo gbadun yin first lady asabi temi nikan temi to pe akiyemi ati dolapo bosede tesi flow love you lose in fact mo love yin gan dola ati dolapo bosede na mommy bola festus ladi meji daddy seun kende olaniran ati brigette and ati brigette han iyanu loluwa ati tomi lola clarin in fact omoba deji aburo mi dada love you omoba deji bangboye omoba ngboye aburo mi na foli oladapo awon ti nako anti mi big sister mi omo taya atokesa nusi mi love you like me reyan ri brother ade ade olu ade tunji anti yanu loluwa gbogbo yin in fact you are wonderful inu mi dun gan pe e pelu mi ati prince shiju ade abib gold gbogbo yin gan e se gan thank you very much kemi sola mr nua shonibare lati germany gbogbo yin eyan te ti wo mi lati america lati canada in fact you are so wonderful inu mi dun gan if ti o ba seyin ko se mi e se gan God bless you. God will continue to be with you. Eti eti se dada ba amule olasukun mi kasumu gbogbo yin e se you have tried ati gbogbo yin ten send the like ten show love to mi yen olorun ni fin sile o e se gan mo tun kin le kan si e ku le o e se gan mo ti pada si Nigeria bayi amama se na mo fe ke eyan ke advice mi ke ba mi soro time wo ni ka ma fi program wa si igba to le ro emi ati yin lorun igba oni ka ma fi si so eje ka jo e ba mi soro dada so da ma le mo igba ta le fi awon program yen si emi ti yin ni toto o gbogbo yi ti mo nse lowo lowo bayi ma to e wo studio o ma to ready tori pe kini eyin eyan gogo yin le nti mi le e ni ki ma ni show ma ni studio advert ma ma lo re gbogbo ẹ ma ma lọ rẹrẹrẹrẹrẹrẹ àwọn nice topics a ní wọn lẹ rẹpẹtẹ ta ma treat ṣe wá ní nǹkan tẹ lè fi help mi dáadáa o ní pé kẹ ma share video mi ẹ ma invite àwọn èèyàn kan ma wo program mi by the time tẹ bá invite wọn tẹ share video yẹn inú èmi náà ma dùn tí n bá ti ní àwọn followers tẹ ti ń share video mi gan-an inú mi ma dùn ìyẹn ló ma jẹ́ kí inú mi dùn dáadáa ṣe rí àwọn videos tó jẹ́ pé ìtìmá kan post lásán mo ní video kan ti mo post ni ana abijo mo post bi video yi nigba ti ma wo gan e ti share more than 1.5 iru awon video se ma share lori page mi yen e ma share video ju lori in fact o po to ba ba se share awon videos mi yen te ba wa share ti mo fi soro yi e wo mi fi ko se pe boya mo fi se tenu ni online yi ma in fact mi kò ṣe pa èèyàn ń du ẹnu kò sí ilé tí ò ti ní mọ̀ mi tó bá jẹ́ bẹ ṣe ń ṣí àwọn fídíò sí máa ń pòsì lórí péjì mi lẹ ṣe máa ń ṣí àwọn fídíò sí mo fi ń sọ̀rọ̀ yìí àwọn èèyàn á ti mọ̀ mí gan-an jù báyìí lọ o so ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣí àwọn fídíò sí yẹn ẹ máa ṣí àwọn fídíò sí yẹn ẹ máa wò ó ẹ máa pa àwọn èèyàn náà sí mi pé ọmọbìnrin yẹn náà ó ń sọ àwọn ọ̀rọ̀ gidi díẹ̀díẹ̀ bàbá tiẹ̀ mọ́ sọ ẹyin náà lè fi ìfẹ́ wọ̀n mi lágbára ọlọ́run àárẹ̀ mi àti yín ò ní dàrú o nǹkan tí màá ṣe èyí tí mi ò fi ní ṣe dáadáa wájú yín ọlọ́run ò ní jẹ́ kí n ṣe o
to ba di ojo Sunday emi ati ma tun pade a ma soro lori awa obirin ta je breadwinner ale se mo pa awo obirin kan a je breadwinner ale awa tun wa gbe awo a gbe iga bayi a ru soke lori aye awon ko wa awo obirin t'olorun fi wa se breadwinner nu ile emi o ti igboru eri okunrin la ma npe lo lori eyin gan e ti understand nkan ti mo fe so yen to ba di ojo Sunday emi ati yin ma pade ni time ta npade ina ni e wo winrin winrin ma bo obirin mi nu asunkun elomi ma fowo boju inu ke elomi change ka change si dada la nso a fe ka ma wo awon wa buruku yen lawujo mo e je ka ponra wa le awo obirin ta je breadwinner to ja wa la kan ti onu le awon ko wa ko si nkan lowo won a de ti wa sora wa di ati so wa do e oba mo won lowo to ba ma di lola topic yen ma jade sugbon lori awon obirin yen mo fe soro le lori eyan okunrin te ba ni awon eyan boye ni yawo re to se be abi yawo yin ababuro yin abawon eyan to je pon uru awon wa be yen e mo nkan te le fi ba won wi e mo be se fe so e mo mo e je kon mo kon ni kon invite won si ojo Sunday ni dede ago mesan emi ati ni toto ire loju owo nri o ire lemi ati yin mama ri o a ni ba won kuku owo owo emi ati yin ati awon ti o sumo wa awo ni ba won kuku ajoku o lagbaro Olorun ire love you mwe e ti wa okay ju gbogbo yin e se gan thank you very much Fatima Ibagun mori e o aburo mi to sure gbogbo yin ni mori Alhaji Subar eyin eyan e po gan God bless you thank you very much ati Bola le lori God bless you Prince James e se ati Elin Akinola mommy Fola freak gbogbo yin gan Christina Odulat e se gan God bless you mi le da se o lai seyin ko se mi ati mi sowe mi mo mu ngbadun yin e ba mi fi gele bi ranse lati America o dabo love you.